Peter John okú ọdún o. Ó yá gbéra nílẹ̀ kó dìde, ìwọ ni mò ń fẹ́ pè rí. Alálùbáríkà ọmọ, arẹwà ọmọ, ó máa kú ọdún. Àwọn òbí rẹ̀ lọ ní wá ṣe léyìí fún ọ. Wọ́n ní kó gbogbo ṣàmọ́dún. Ọmọ láṣà o, ọmọ níyì o, ọmọ nídẹ. Ọmọ láṣà o, ọmọ níyì o, ọmọ nídẹ. Peter John o, kó o máa yàn kú kó pẹ́ láyé o. Ọmọ láṣà o, ọmọ níyì o, ọmọ nídẹ. Ọmọ láṣà o, àní ọmọ níyì o, ọmọ nídẹ o. Ọmọ láṣà o, ọmọ níyì o, ọmọ nídẹ. Ẹ bá mi pè é kórì rẹ̀ ó léwu o. Ọmọ Ìwátúndé tí ń sọjọ́ bí lónìí, àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Peter John okú ọdún o. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ ó pọ́dún kan lónìí. Peter John wàá ṣe 20 lágbára Ọlọ́run ọba, wàá ṣe 40, wàá ṣe 50 lágbára Ọlọ́run ọba, orí rẹ̀ wà ní burú o. Kéwékéwé ayé ò ní kó ẹ o. Sàgbàsàgbà ayé ò ní sà ẹ lágbára Ọlọ́run ọba. Okú ọdún okú yẹdùn, àṣeyí sàmọ́dún o. Kórìjẹ́ ògbó bí olúgbó ti ń gbọ́ o. Happy birthday to you o. Kó o mọ̀ bẹ̀bí ẹ̀ ní bẹ̀sùn àtẹ́lẹsẹ̀ abẹ́ náwó. Àwọn òbí rẹ̀ lọ́gbẹ́ mi wá, wọ́n ní wọ́n pè ọ́ bí ológun ẹrú o. Peter John, wọ́n ní kí wọ́n pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀ ọ̀fọ̀, wọ́n ní kí wọ́n pè ọbọ̀ tí ń pọ̀ wọládé. Àwọn ẹ̀gbọ́n ẹ wọ́n ní kí n pé pẹ́pẹ́ lòun ṣe láàárọ̀ o, nínú owó nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Ìfẹ́ Olúwa pẹ̀lú Gòkè Ọlámilẹ́kan, wọ́n ní kó dàgbà nínú ọgbọ́n àti ìmọ̀ àtòyé lágbára Ọlọ́run ọba. Ó yá kí n mú ọ̀rẹ́lẹ̀ o. Ìjẹ̀bú rẹ̀ ọmọ èrè níwá o. Ọmọkúnlé Ìwátúndé, ebi bóun jẹ̀bú àwọn ní ẹni wíníwíní, bóun jẹ̀bú àwọn ní ẹni wíníwíní, bóun jẹ̀bú amẹ́ni yòókù àmùsọ̀dún Agẹmọ, ọmọ alágẹmọ bìdówìn ni. Ọmọ adúrú máa dé níyàn, ọmọ adúrú mo sùn ti ń pẹ́ di yẹyẹ, ọmọ aládìyẹ ò gbogbo mọ́gá. Ìjẹ̀bú gangan ló kọ́ náwó dọ́là ké bó tó dé o. Ẹ̀wẹ̀ sọ o. Peter John, ẹ̀wẹ̀ sọ o. Ìjẹ̀bú rẹ̀ ọmọ èrè ni wọ́n mọ̀ bá jàgbọ́lúra. Ohun onílé ló pètè nílé, owó ọlọ́nà wọn pètè lọ́nà. Ohun Ìjẹ̀bú ó pètè lójúde ọba. Ọmọ rẹ̀ yẹ kẹ́ẹ̀rọ́kọ̀ níkùnrọ́kọ̀ tán ẹ̀yà wọn ti fò lọ́mọ ìsúnbẹ nílé kò mọ̀ sọ́bẹ̀ ọ̀bẹ kan ṣoṣo rẹ̀ nílé olùbọ. Ọmọ akẹ́nigbó ọmọ akẹ́nigbó, ọmọ akẹ́nigbó, ọmọ akẹ́nigbó kẹrù bẹni tí ń bẹ lójú ọ̀nà. Mọ ìmàlẹ̀ afẹ́lẹ́jà ọmọ sáwọn ní Oriki.
wọ́n fi sọdún Agẹmọ tàbí kó fi sọdún Ẹlùkù. Ọmọ àwúre ọmọ àwúre ọmọ àwúre fàṣẹbanu o. Sani wọn kọ kí ilé wọn bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ ọmọ adásọ wọlé bí òyìnbó. Ìjẹ̀bú ọmọ adásọ wọlé bí òyìnbó. Kì í wá nílé bàbá ká mọ̀mọ́ ní tìyá o. Ọmọ àdùnní àgbẹ̀ o. Àbí Bọ́lá àyà ìwà tún jẹ́ Esie ẹ̀sán nílé o. Ọmọ ẹlẹ́tìyẹ òun ọmọ ẹlẹ́rìí àjọbọ ni wọ́n ń kó kí láwọn màmá tó bí ọlọ́mọ Peter mọ̀ ń gbọ́ o. Ọmọ ẹlẹ́tìyẹ o. Ọmọ Balógun máa jẹ́ mi ní gbèjè gbẹ̀jọ ìwọ ní kó bẹ́rí fún lọ́wọ́. Àṣeyí sàmọ́dún kórí jẹ́ ògbó kórí jẹ́ òótọ́. Ọmọ akọ́gun máa ń gbọ́ nínú láwọn màmá tó bí ọlọ́mọ. Níjọ́ tí wọ́n kúrò lálejò yọ lọ́jọ́ sí wọ́n rìn títí wọ́n rán mi. Ibi tí wọ́n ti rèsì tí ń gẹ́gì sílẹ̀ ni wọ́n ti rán mi àkọ́kọ́ o. Ni wọ́n fi pẹpẹ lẹ́sì yẹ ilé nínú láwọn màmá rẹ̀ gangan. Omi yìí ni wọ́n ń pè lóṣòlò nínú láwọn màmá rẹ̀. Ìran Esie ní bó ní kò yí jorúkọ. Ogun àjàwẹ̀yìn nímúlẹ̀ bàbá yín wù mí lọ. Ogun ojoojúmọ́ nímúlẹ̀ bàbá yín sún mi lọ. Àṣeyí ìsàmọ́dún o. Olúwa dọ́mọ mi sí fún mi ọmọ o ọmọ o ọmọ o. Olúwa dọ́mọ mi sí fún mi. Ọmọ o ọmọ o ọmọ o. Olúwa dọ́mọ mi sí fún mi ọmọ o ọmọ o ọmọ o. Olúwa dọ́mọ mi sí fún mi.